ẹ kú ojúmọ́ mọ́ ẹ tún káàbọ̀ sórí ètò náà ìrì òwúrọ̀ níbi tí ọlọ́run ti ń lo òjíṣẹ́ rẹ̀ ìwúlé àgbáyé ni apostle doctor SMO Mustapha JP Babasebioba àti ìwúlé arábìnrin ni prophetess Yunus Mustapha Babasebioba ẹ tún tẹ́tí sótò tòní ọlọ́run ó báyé yín pàdé ẹ tẹ́tí lẹ́kọ ìyanu tòní ẹ̀yìn lẹ́ni. Abe glory, Olorun Mustapha o lo mu mi se bi oba. Olorun Mustapha o lo mu mi se bi oba. Awon kan bi mi lere, pe bawo lo se je emi mimo la si ri e wa, mo fi sako igbala. Olorun Mustapha o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia, ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi. Mo gbadura. Ni oruko Jesu te Nazareti lekun anu re si amen Olorun alaanu ni mo pe ni oni ojo anu gbogbo en tin saferi anu ibikibi to ba wa loruko Jesu lekun anu si fun o amen anu o ma si lekun ayo fun o amen anu ma fo re saye amen okan re ma bale amen wo to woju Oluwa mo mo pe apu yen ti wa lowo e na ni oruko Oluwa anu ma da olohun amen egan re adogo amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustapha JP Babasebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebioba bus stop Gbaremu Idiobi airport area ni ilu Ibadan Olorun Mustapha o lo mu mi se bi oba Olorun Mustapha o lo mu mi se bi oba Wesi ote yi tun ma ni agbara Olorun se bi oba fe fagi kedari ya ara bogule re ma wo lude eho papa de wo ni agaye ni apostle da ko FM Mustapha je bi baba se bi oba Olorun iranse Olorun alaye ni Oluwa ma lo lati bo dodo agbara mi ni lara aye re je lati agogo meji owuro si agogo meji la osan Olorun ma ti owo iranse re bo dodo gu esu pale laye ra iwa laisa je fun pa iwa agan ti ora mo bi Olorun fe so dodo ko sese laye re di sise lati bi kibi ma bo ni airport junction tabi ore meji agugu ni ilu Ibadan so fun olokada ko la si se bi oba Olorun Jesu iwa na ma se bi oba Olorun iye ati agbara imo tojo gbo imo lo agbon tojo agbon lo agbara tojo gbogbo agbara eyin ni ko selomiran ni oruko re ni mo gbadura Oluwa fi ara re han amen je ki iyanu re ko ma tesiwaju amen Jesu Oluwa wa amen ati wa ni abala alabai e kaabo sabala ala ninu ala to wa nbi iranse kan ni won la lai Olorun ri loju ala on pe enikan wa ba ohun nile o de ko owo to je foreign money o je 15,000 o de ko leun lowo o wa nso fun loju ala na pe owo re to sonu tipe tipe ni mo ba o ko wa ala yen dara pupo ala yen so fun o pe ire okere nbe fun o yala o rin ajo lobe abi ki enikan ko se olore lati ile okere sugbon won ti gbese le ti petipe ati da pala fun o eyi ni da yen ni pe ada ko lo re pada loruko Jesu ogun aye oni bori e amen enikeji ni won la lai won la won ri pe awon lo mi apere igbagbo won ta won gbe si abe radio awon ri pe awon fi nfo inu ile awon ati sitting room ati yara atara ogiri won ni ba won se nfo awon ri pe bi eje o n jade lara ogiri na yen ni kankan awon to ri pe bi irun ori eniyan ati idoti o n jade lara ogiri na e to wa leju ni pe o wa ri omo bere kan to doti gan ni oju ala re o ni eru ba o sugbon o to gbe apere gbagbo yen ohun wa pe oruko Jesu ohun to wi pe Olorun baba se bi oba Olorun de gba sase fun Oluwa won si lara oni loju ese Olorun de pora yen ni po disappear ko de ri omo bere yen mo o si taji saye ise gun eyi ni je fun o
apere igbagbo re o tumo si pe igbagbo tin be ni okan re olohun tin lo ile to wa yen awon ka ba mi te jo n gbele lori ni ni mo tin ma nso wi pe opolopo abe urile mi ran wa to je pe ka ba mi bi body o ti wa nbe sugbo ni mo wa kan ma sun wa kan ma ji pelu awon ebora eniyan to ni mo awon kan won yi wa ni abe urile opolopo eda eniyan lo telo mi ba sun to ba ji gbogbo ara o ma ro awon kan to ba gbe ni won lu opolopo eniyan ni oju ala ise agbara sele to na mo dupe ko si to mo gbadura isegun ni eyi ni je iru mi apere gbagbo re fi won ile ko fo danu bi o ti ri ni olohun fe lu fun o gbogbo to gbo mi e gbo mi dada ta ba ri body kan tin be labe urule re gba tin be nu eje jeto oya ko wo danu amen eni kan lala o lo ri pe o ri igi ope o de wo lu sobu ohun o de taji eyi ni o da o igi leyan gba ni ope yen o to ba lo wo lu sobu e o tun mo si pe en to ye ko ran sobu e lowo to fi to ma fi duro ni won wo lu yen o to lo ma gbadura fun igi leyan gba re to ba jo mere ni gbadura foko re e gba gidigidi loruko Jesu abo ma daju amen aye o le fogun ja o amen gbogbo en to gbo me area mi se sadura yi igi leyin ogbare ko ni wolule amen Jesu oluwa wa amen abi glory se bi oba ni si oniwa ibi ni si oniwa hey alagbara alagbara lọlọrun temi nse ko ba soro amuse Jesu alewele se alagbara alagbara lọlọrun sawa nse ko ba soro amuse Jesu alewele se ni oruko Oluwa to da aye ati orun awon ileri ati majemu ayo ti nbe ninu aye re ko wa si imuse amen mo ti so pe gbogbo en ti ba nwoju Oluwa e get app kan si owo yin mo ti so tele now iwo ti se re o ba lo dede iwo na mura sile mo ma gbadura fun o gbogbo ise ti o le so gbogbo yin te nsise sugbon ti aye di eru to wuwo le yin lori ti won je ki ise yin o dide mo fe gbadura fun yin iwo to dide o gbodo wale mo fe ro aye yin mo fe ko get ready to ba ti kan ki ami re ko ma ro lako lako inu iwe mi ma ni lo tarata mo wa ni iwe exodus mo wa ni ori ketaleni ogun ese ike dogbon exodus chapter 23 and verse 25 kilo wi eyin ma si Oluwa Olorun yin nti be ni wi ni pe e ma si Oluwa Olorun yin yes owo si bu si onje re yo bu si onje re ati omi re awon ere awon ti ba si Olorun niyan wo to mo nji la ro kutuku to mo ngu adua lojojumo o ye ko mo si Olorun be o de dara be o ni ere o ni ebukun lara ere re ni wi pe to ba ti sin ohun o bu si onje re iru awon tin sin olorun won o le salai ni tori pe psalm 34 oni awon mo kenun won a ma salai ni ebi a ma pa won ama won to ba ti fe Oluwa won o ni salai ni o to dara mo gbadura gbogbo to salai ni loruko Jesu ohun a pese fun o amen obirin tin be nle oko ti o ti lomo o salai ni omo ni loruko Oluwa gbogbo to salai ni tin je oni ya tin po loju loruko Jesu ohun a yoda fun o amen yes emi o si bu si omi re emi o bu si omi re yes emi o si mu arun kuro laarin re so ori to bere ba nbe ti o ba loyun e lo wa die arun kan be lara re won le ma se test kan ni won ori arun kan be ti won e foju ri mo gba pe lana mo gbadura fun awon eyan ti mo nje oloju orun ti mo nje oloju ala iru ogun ti fi jawo buru gan ile aye la wa ile aye ogun ni sugbon awon ti ba ngbadura ti won ma yato so olohun fe gba o la o lo ma mu arun kuro lara re gbogbo arun karun to wu ko ma da o lawo tin di olowo loruko Jesu o ya ko pare amen je ki apu yen wa lowo o obirin je wa lowo o ehn
obirin kan ki yo senu obirin kan ki yo senu ninu yin yen ni pe tin ba ti gbadura fun o to loyun o le ni miscarriage ara o loyun o si bi omo e layo ati alafia ni iwo gbagbo eni to pe mi o ma laye koja amen yes beni ki yo ya goni le re o le se se kan ti ma gbe olagan tele bi beli lo se ileri fun o oba ti mo nsin ke soro ko mo wa si mo se mo gbadura fun o loruko jesu lati oni lo emi agan o ya ko faye sile amen aso agan loruko jesu o ya ko gbina danu amen o ma gbina ne amen beni tori pe ase olorun ni mo fi soro agbara olorun ga ogo ni mo fi soro bi iwo ba gbagbo loruko jesu aye re ani tuma amen o gboro ni testimony amen wa ni testimony amen wa ni testimony amen wa ni testimony amen tori iwo to ba sise gan ti se ro lo daada wa tewo mo fe ka samu to lagbara yin iyen ni sam 1 mo fe ka oya e wo sam 1 lati verse 1 e ba mi ka kilo wi ibukuni fun okunrin na ibukuni fun okunrin na to npo mi bayi ati iwo obere to ngbo mi yes ti ko rin ni mo awon eniyan buburu yes ti ko duro ni ona awon elese aha ati ti ko si joko ni ibujoko awon elegun awon kan ti won ni se monu awon kan to ni se mo onu mo duro pelu awon tin pegan mo joko pelu awon eleke wa pelu olorun oni ibukuni fun okunrin na ti ko rin ni imo awon eyan buburu ti ko duro pelu awon elese ti o de joko pelu awon elegan to ba ti le pa nkan won yi mo atan yes sugbon didudu re wa ni ofin oluwa ati ninu ofin re ati ninu ofin yo se asaro ni osun ati ni oru yo ti dabi igi ti egbise ti bojo awon tin gboro olorun lojojumo lojojumo ti sasaro pelu oro olorun awon kan to ba ti gbo tan otan niyan awon kan won wa sasaro ninu e yes yo si dabi igi ti egbise ti bojo ise re ati wo papa o ma dabi igi ti egbise ti paodo yes ti so eso re jade ni akoko re ti so eso re jade la koko re ewe re ki yo si re ewe re o ni re o ati ohunkohun ti o ba nse ni yo ma se dede se laye lo ma se dede se obirin to wa le oko ti o ti loyun o ti lo sukan be o ti lo sumaru o ti lo odun kan ko loyun la koko re awon kan to ba bimo kan ko to bi mi yo wa kaka ko si bi ti oni wa de ko to le pe le bikeji be ni o ye ko loyun ni akoko to expect akoko to nfe akoko ta won yin ko ko ni je pa won yin o ti ma wo bi ele gan awon kan sise sugbon ise won o mere wa awon kan ise won wa sisina omo olohun ko ye ki se re wa sisina no gbogbo igba ni o ye ko ma nebukun o da bi igi ti agbe si eti ipa odo ti nso eso re jade ni akoko re ewe re o gbodo re o ye ko da bi ope ni bi ogbo igi ba wowe laye bi tope ko ko se to kan ti e to ba ile ropo to wowe iyan kunu o ni ope se dara loju ala mo gbadura bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro wa di alagbara amen ninu oko re wa lenu nbe amen olorun ma da olorun amen olorun ma da olorun amen fo ri apere gbagbo ti nbe lowo re o lo pa ire re to fi segun to fi jaja segun e wu ala ta gbo loni iran seye olorun lala bo fi apere gbagbo fo ile e wu nkan to sele loju ala e be ni apere gbagbo yi e mo gbagbe pe ko se pe woli lo gbo wole nile e ti mo pe woli ko lo nse woli o kan soro ni eniyan la wa ko si yato pelu ebi ateyin be ni yato woni bebe sugba fun wa ni ase lati orun wa ati oro ta da le mi lori ni ogejo oru awon kan won lo yato ta fi soro to lo wa lo sodo re a de si si agbara ninu aye e samu yi tin se ikeji ese kesan sam 2 verse 9 kilo wi opairin ni won fi fun won sori apare gbagbo ti nbe lowo re mo sojo opairin o ma fo ta etutu loruko jesu amen yes i won si run owo mu wo mu gbo ko o ti nda o lamu loju ala loruko jesu wa run owo wo mu amen mo gbagba ti o je ki se re o dide wa bori won amen ni pa apare gbagbo ti nbe lowo wa sego wa amen o sego o sego o sego o sego o sego amen jesu oluwa wa amen engineer
jagbo eri ko to fun wa ni murokale gidi gidi ka to wonu adua ilo jasi ewi ewi God bless you ma Yes, you dara fun yin o amen yesu eni eni eri kan pataki te fe so fun wa se le so ruko yin ati bi te ti wa ruko mi ni titi la ade eri okay mo be ni London lulu London London le ti wa sibi London se wa to eri wo ni eni te fe so fun wa eri ti mo ni ti mo fe so ni pe nigba ta apere igbagbo yi mo ti tele baba lati 2018 but it's been my story. Okay. So I told my good girl, but I mind you. And I won't be silly, I said, good girl. But I won't be silly, Miss Silly, I'm not to be shed. But in my days, I'm on a new bow or learning really. Apollo? Apollo. Say, lay in Nigeria, be London. New London. Ah, wow. But Apollo, when you're Apollo, I might be told. Yeah, bi patwa mi le loja na ta si dekun ya le sinu ngbo ko so ko a lo ko ko so ko kokan ba ni da ko wa nbe o tori o ko so ko ninu de opo lo wa jade ninu le leyin igba te fun mi won nule iwaju le ke ni o ti won gba wole yi te wa ma wole wa kishi na ma ko kokan a to bo ti to won nule kishi ba ti si dekun bayi a ko bo ti kishi after kitchen and was it to do but you see left to see so I did she left to see ah talk a lot of what and you need a lot of tea with your father so go to say you go to the baby mother for this and when they do booty my one only the mom fear only run you want you may not need an uncle one back to be on what in your day when back back go go to the baby baby loruko Jesu oya jade ami loruko Jesu ogun seko ni gbere ami loruko Jesu oluwa ami oruko yin ati bi ti e tin pe aha go ni oruko mi mo se lati iberuje ni ikoroju ni ilu Eko bene sa okay kini to luwa se fun yin I se baba mi won na ni e tin the one it was on Wednesday. So, but it's a question of I'm going to go to the house. Hallelujah. Eh ni rija ina ogbo ni ja yin gbogbo en ba ngboro to ba gbagbo loruko Jesu abo Olorun daju Jesu Kristi Oluwa wa iwo le ri ko mami sare wa gba igbala re o ehe mo gbadura fun mo
gbọ́ ẹ̀dá tó ń gbọ́ mi tó dẹ̀ ń wò mí lórúkọ Jésù kí Ọlọ́run kó gbọ́ rẹ ní ọjọ́ ìpọ́jú. Gbogbo ẹ̀dá tó ń wọ ọmọ lórúkọ Jésù ọ̀run máa yọ̀ǹda wọn fọ́. Ọlọ́run tó dá ọ̀nà lóhùn lórúkọ Jésù ó máa dá ọ lóhùn. Ọlọ́run tó sí ọ̀nà nínú lórúkọ Jésù ó máa sí ọ nínú. Gbogbo ibi tí o ti wo ojú Olúwa fún ìrànlọ́wọ́ lórúkọ Jésù ọ̀run sílẹ̀kùn ayọ̀ fún ọ. Tí o bá gbàgbọ́ lórúkọ Jésù ó yá gba ọmọ tí ẹ. Ìwọ ìyá ẹ ó yá gba ọmọ tí ẹ. Sísẹ́ ó yá gba ọmọ tí ẹ. Ọkùnrin ó yá gba ọmọ tí ẹ. Ó yá gbà á. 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 Ó ti rí bẹ́ẹ̀. Sáré pariwo Olúwo bímí nínú ìwọ àti tó wọ́ ọmọ ó yá tètè bèrè ọmọ tiẹ. Mami bèrè ọmọ tí ọmọ ológo ó pariwo Olúwa sí mi nínú ìsádàdúrà. Olúwa Jésù, Olúwa Jésù, Olúwa Jésù, ẹ̀mí mímọ́. Ayọ̀lẹ́lẹ́. Thank you.
Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára Jésù ọmọ Maria ní òní ọjọ́ kẹwàá ní inú oṣù kejì gbọ́ mi dáadáa gbogbo tó sọnù láyé ọ̀run máa ṣàwárí ẹ̀ fún ọ. Amen. Ní òní ọjọ́ kẹwàá ní inú oṣù kejì mo wí nígbà kejì pé gbogbo tí ayé gbà lára ẹ gbogbo tó gbà nígbèyàwó ẹ gbogbo tó gbà lórí iṣẹ ọrun máa ṣàwárí ẹ fún ọlọpọ jésù. Amen. Máa gbọ́ mi dáadáa òní ní àwẹ̀ àti àdúrà 50 ọjọ́ ó pé 25 lónìí rubina la kabuni teoria rọ́bì anasaya ọlọ́run tí mo ń sin ní òwúrọ̀ àti ní àṣálẹ̀ àti ní ọ̀gànjọ́ òru agbára mi àti àṣẹ mi òní yìí náà ló pé 25 days tí wọn ò ti fẹnu kata epo tàbí iyọ̀ mo ń ké pé olúwa nínú àánú rẹ gbogbo ẹni tó ń gbọ́ mi lónìí lórúkọ jésù bá mi síjú àánú wò wọn. Amen. Àwọn iṣẹ́ tó ti dòkú olúwa gbẹ̀dìde. Amen. Lórúkọ jésù olúwa gbẹ̀dìde. Amen. Ògo tí ayé ti ta lọ́fà olúwa rà á padà. Amen. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn bá mi rà á padà. Amen. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn bá mi rà á padà. Amen. Ayé rẹ̀ á fọ. Amen. Àìsàn máa dágbére. Amen. Ẹ̀jẹ̀ Jésù á ṣèdìdí rẹ. Amen. Wà á di òmìnira. Amen. Ọmọ àdára fún wọn. Amen. Jésù olúwa wá. Amen. Lórúkọ Jésù wà á rí àánú gbà. Amen. Àárẹ̀ yìí máa lágbára nínú ìpàdé agbára láti ṣe bí ọba tá a máa ṣe ní headquarters bẹ́ẹ̀ ni àwọn ìpàdé wọ̀nyí tí inú 50 days ó ṣe pàtàkì gbọ́ mi tó o bá wà ní ìbàdàn àti agbègbè rẹ̀ tètè múra láàárọ̀ ẹ̀ka pàdé torí pé àdúrà yẹn gbọ́dọ̀ ní agbára òní ní àwọ̀ yẹn pé 25 ó pín sí méjì ó máa ní agbára já pàdé tó o bá ti dọ́rẹ̀ méjì agúgù sọ pé ọ̀nà church bàbá ṣe bí ọba tó o bá ti dé junction airport yẹn níwájú Nigeria building sọ pé òun lọ church bàbá ṣe bí ọba èyí tó bá ti súnmọ́dọ̀ rẹ̀ ńbẹ̀ máa bọ̀ kájọ gbàdúrà ó máa le gan ọwọ́ ọlọ́run àti agbára rẹ̀ lórúkọ jésù ó máa dá ọ láre. Amen. Èyí tí ẹ wà lókèrè ẹ darapọ̀ mọ́ wa ní Facebook gbọ́ mi tí o bá jẹ́ pé o ò tí ní app wa lọ sí play store yẹn lọ download ẹ̀ ṣe bí ọba royal tv lọ download ẹ̀ síbẹ̀ lórúkọ jésù ayé rẹ̀ máa fọ. Amen. Níbẹ̀ 24/7 ni program wa ló wà nbẹ so ó dára kọ wà lórí fóònù ẹ lórúkọ jésù wà á rí àánú gbà. Amen. Lórí Facebook bàbá ṣe bí ọba prayers link wà bá ní Facebook a ó jọ pàdé kájọ gbàdúrà ẹni tó dá ayé àti ọrùn ó máa bẹ̀ owó. Amen. Ayé ẹ máa fọhùn. Amen. Ní ọ̀la a máa pàdé ní ògbómọ̀ṣọ́ ọ̀la yẹn gangan ní ààwẹ̀ abala kejì ọbẹ̀ rẹ̀ ọ̀la ló máa pé 26 bẹ́ẹ̀ ni a ní àpẹẹrẹ ìgbàgbọ́ pàtàkì tí a fẹ́ lò ohun tó ṣe ní òní tó bá wà ní ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ kò sí tó burú jù kọ́ ṣàṣọ tẹ́lẹ̀ sí iyẹ̀pẹ̀ ilé tó wà nílé rẹ̀ ọmọ tí bẹ́ẹ̀ wíwí ó ní ìwọ ilẹ̀ ìwọ ilẹ̀ bọ́ọ̀rọ̀ olúwa ìwọ náà sọ bẹ́ẹ̀ kọ́ kàn fọwọ́ bù díẹ̀ kọ́ wá sọ tẹ́lẹ̀ àwọn nǹkan rere tó fẹ́ kó ṣẹlẹ̀ nínú ọdún yìí àti ṣe program yìí ìbàdàn so ìwọ náà ẹ múra lògbómọ̀ṣọ́ wà á kàn fọwọ́ ẹ̀bú yẹpẹ̀ díẹ̀ mo dání àwùjọ pàdé lọ́la àwùjọ gbàdúrà ogun tí ń bẹ lábẹ́ òrùlé rẹ yẹn lórúkọ jésù ogun yẹn máa wọlẹ̀. Amen. Ayé rẹ̀ máa fọ. Amen. Lánàá mo ti kéde tẹ́lẹ̀ ìpè ó ṣeéṣe ká change address ibi tá a lò tẹ́lẹ̀ fún program yẹn ní kẹjá lò gbogbo àwọn èèyàn wa ló ń complain pé ibi tá a fẹ́ lò yẹ o kò lè gbà wá tó náà a ó padà lọ lọ fídìí wa anglican grammar school ní ọ̀nà ògbómọ̀ṣọ́ sí ìlọrin ibẹ̀ la ó ti pàdé ní starlight junction yẹn gangan lẹ́gbẹ̀ẹ́ ilé epo nnpc ti akala bẹ́ẹ̀ ni ẹgbẹ́ inú fídìí yẹn la á lò tá a ti lò tẹ́lẹ̀ ẹja pàdé ńbẹ kájọ gbàdúrà mo mọ̀ pọ́nlọ́ ní ìpinnu eré fún ọ ó dẹ̀ máa ṣiṣẹ́ agbára lórúkọ jésù wà á rí àánú gbà. Amen. Mo ní wà á rí àánú gbà. Amen. Ayé rà fọ. Amen. Kọ́ nọ́mbà ìsílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send message ẹ̀ sórí ilé 080-820-8888 lórúkọ jésù ọ̀rọ̀ rẹ̀ adayọ̀. Amen. Pọ́lọ̀ bá fi sí ọlọ́kàn láti fúrúgbìn ṣiṣẹ́ ìrànṣẹ́ yìí láti dìde ìrànlọ́wọ́ fún iṣẹ́ ìrànṣẹ́ yìí àbí láti ṣe ìdámẹ́wàá rẹ̀ gbọ́ nọ́mbà tó máa ṣe sí 30 32
0207 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank eni to da aye ati orun o ma silekun ayo fun o amen ise ra dide amen okoro ajenori ise loruko Jesus o ma di papata amen olorun apare amen ogun yen ma se amen ise ra dide amen eyin olojo ebi oni Atẹ se se wedding anniversary mo gbadura fun yin loruko je aye yin afun amen o ma dara fun o amen e ra dara amen a de se bi oba amen ni ye metu ni Friday Saturday and Sunday o ma lagbara ago meri na o pade ni ye metu fun isoje alagbara loruko Jesus ti Nazareth eni to ran mi ni se loruko Jesus o ma down soro yin amen aye de ma fun amen baba ye oya mo dani abi ko gbo wole mo duro bi wole olorun alaye mo so ni aso tele ni pe apere gbagbo yen o ma fo ni rugbe ayo amen obirin yen lo loyu amen ado ko pare laye amen me mo taye ti gba lara e sugbon lori orun da para ti be amen olorun replace e amen o replace e amen o replace e amen o replace e amen ise re ma dide amen gbo to ba lo bi apere gbagbo e je je ko la koja amen ba lo ko wonu e amen o ma ti se agbara o ma se tusile o ma se dande wa leri ayo wa leri ayo ise ra dide aye ra dide aye sa pa amen wa la no ba mu ma dara fun amen adura amen ore dayo me ise fun amen Jesus Oluwa wa Amen Igboya ni ko fi pe Ebi gogo leripo gbagbo Olorun ti dan adu ayin awon waasu te ti gbo se ni ke mu lo e ma kan gbo lasan e tun wa fe ma je gbaladun awon adura ati awon oro Oluwa to ni agbara lori Facebook e le ba pade nbe baba se bi oba Prayers link bakan ewe en te ba fe ma fa won foran yi e lo sori YouTube e search fun Sebi Oba TV e download e gbogun te ba fe e ma ri nbe bakan ewe TV wa oduro en te ba fe ni application wa lowo e search fun Sebi Oba Royal TV te ba ti download e 24 hours of ele ma gbadun e ati wasu atadura atawon eri wa kidire bayi le ma riwo e le pade wa lola ni dede agogo marun abo wuro si ago mefa abo wuro ko yi pada o olorun to tin se tin ko ni dawo duro eyin ni ke ma so fun ra yin pe emi gangan le ri kan